Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Mo kí gbogbo àwọn ọmọ Ọlọ́run alààyè pé a kú ọjọ́ tòní o. Àánú Ọlọ́run àti orí ọ̀fẹ́ rẹ̀ kò ní fi wá sílẹ̀ ní orúkọ Jésù. Ọ̀rẹ́ yín, àbúrò yín, ọmọ yín, ajínrere James Adéníyì tí gbogbo á mọ̀ sí kíni kí n ṣe Ọlọ́run 1930 bàbá àdúrà àṣeyọrí. Mo kí gbogbo wa pé a kú ọjọ́ tòní. Àánú Ọlọ́run a máa bá wa gbé ní orúkọ Jésù. Kí ni mo mú wá lónìí? Ọ̀rọ̀ mi ò pọ̀ rárá o. Mo fẹ́ kí a gbàdúrà. Àdúrà àṣeyọrí. Sórí bí àkókò ṣe rí yìí, ọ̀pọ̀lọpọ̀ lè ò mọ bí tí a gbé gbà. Ọ̀pọ̀lọpọ̀ ìṣòro láṣọ bò lára. Ọ̀pọ̀lọpọ̀ ló ń wò pé ajínrere kí ló ṣẹlẹ̀ àti jẹ fẹ́ lòmíì. Ó rọrùn kí má ní ó nira. Àti mo fẹ́ lòmíì ó rọrùn kí má ní ó nira. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run ń bẹ lójú iṣẹ́. Ẹ̀mí àwọn wòlíì ń bẹ lójú iṣẹ́. Mo fẹ́ fi dá ọ lójú. Ìwọ tó jẹ́ wípé ó tẹ̀ tí wá ròpin ní wákàtí yìí pé báwo lo ṣe fẹ́ ṣe, gbẹ́kẹ̀lé Olúwa. Torí pé ọba bí Ọlọ́run kan kò sí. Ké pè é ní ìgbà tí ó wà nítòsí. Wá Ọlọ́run ní ìgbà tí ó lè rí. Ó ní èmi dúró lẹ́nu ọ̀nà, èmi sì ń kanlẹ̀kùn, bí ẹnikẹ́ni bá ṣílẹ̀kùn ọkàn rẹ̀ mi ó wọlé má sì bàjẹ́. Ohun tí o nílò láti ṣe ní àkókò yìí ni kí o fàyè gba Ọlọ́run sínú ayé rẹ. Ọ̀pọ̀lọpọ̀ ni ò fàyè gba Ọlọ́run. Òun ló ṣe dàbí wípé ayé le koko mọ́ wọn. Ẹ yẹ ká wo ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Psalm 25. Mo fẹ́ ka ọ̀rọ̀ Ọlọ́run nínú Psalm 25. Ó ní Olúwa, ìwọ ni mo gbé ọkàn mi sókè sí. Olúwa, ìwọ ni mo gbé ọkàn mi sí òkè sí. Ó lé sáàmù rẹ̀ níbí báyìí o. Ó gbé ọkàn rẹ̀ sókè sí Olúwa. Ta ni ìwọ gbé ọkàn rẹ̀ sókè sí? Ọ̀pọ̀ ló ti gbé ọkàn rẹ̀ sókè bùrọ̀dá. Ó gbé sókè sí bùrọ̀dá. Bọ̀dá mi ń bẹ l'Amẹ́ríkà, ó yẹ kó ràn mí lọ́wọ́, kò ràn mí lọ́wọ́. Ó wá ń tò ẹjọ́ yẹn kiri, tó yẹ kó fi gbàdúrà, ẹjọ́ bọ̀dá ló ń tò kiri. Bọ̀dá mi ń bẹ lu Èkó. Mo béèrè 50,000 lọ́wọ́ ẹ̀, kò rí fún mi. Ó mọ bí bọ̀dá ṣe dúró. Ó gbẹ́kẹ̀lé Ọlọ́run, bọ̀dá ló gbẹ́kẹ̀lé. Àǹtí mi tó ń bẹ ní US, ó yẹ kó ràn mí lọ́wọ́, ti promise mi. Ó wá jókòó sórí promise ọdún 3. Gbọ́ mi yé dáadáa. Ó kú lójú kan, ó wá kọ́ṣe kan, ó gba àdúrà. Àdúrà ni. Ẹni gbẹ́kẹ̀lé ènìyàn asán ni. Ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ni. Ìgbẹ́kẹ̀lé Ọlọ́run ló lè fi rọ́nà lọ láyé. Ó lé Sáàmù jẹ́ ká mọ̀ wípé Olúwa, ìwọ ni èmi gbé ọkàn mi sí òkè sí. Wá gbọ́ ohun tó sọ. Ó ní Ọlọ́run mi, èmi gbẹ́kẹ̀lé ọ. Ọlọ́run mi, èmi gbẹ́kẹ̀lé ọ. Ó gbójú rẹ̀ sókè sí Olúwa. Ọkàn rẹ̀ náà tún bẹ ní ọ̀dọ̀ Olúwa. Mo wá fẹ́ wò ó bí Ọlọ́run ò ṣe ní ṣe tiẹ̀. Nígbà tí èèyàn ti gbé ojú sókè sí Olúwa, tó tún wá fi ọkàn tó tún fi tẹ̀ ẹ́, ìgbàgbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó ní ìgbàgbọ́ tó yè koro nínú Ọlọ́run.
Ọlọ́run ò lè dojú tì í láéláyé torí ó ti gbójú ẹ̀ sókè sí Olúwa. Ó ní Ọlọ́run mi, èmi gbẹ́kẹ̀lé ọ, má ṣe jẹ́ kí ojú kí ó tì mí, má ṣe jẹ́ kí àwọn ọ̀tá mi kí ó yọ̀ mí. Wá, bó o bá gbẹ́kẹ̀lé ènìyàn láyé, ojú ó tì ọ́ o. Pàápàá jùlọ nǹkan tí orílẹ̀-èdè wí yìí, torí ẹni tó gbẹ́kẹ̀lé náà ó lè má ti jẹun látàárọ̀ àná o, because olówó náà a máa sunkún o. Rich also cry. Rich also cry. Torí náà mo fi Ọlọ́run bẹ̀ ọ́, gbẹ́kẹ̀lé Ọlọ́run, ojú kò ní tì ọ́. Onísáàmù ní ojú kì yóò tì mí. Lóòótọ́, má ṣe jẹ́ kí ojú kí ó ti ẹnikẹ́ni tó dúró tì ọ́. Àwọn tí ń ṣẹ̀ láì nídìí ni kí ojú kó tì. Mo gbàdúrà ojú ò ní tì ọ́ ní orúkọ Jésù. Bó o ṣe gbẹ́kẹ̀lé Ọlọ́run, bó o ṣe rí fídíò yìí wò tó sì gbẹ́kẹ̀lé Ọlọ́run, tó sì ní ìgbàgbọ́ pé kí a tó rí ijọ́ méje sí àkókò tó rí fídíò yìí wò, ọ̀rọ̀ rẹ di ayọ̀ ó dẹ̀rí lórúkọ Jésù. Ojú ò ní tì ọ́, lọ rí àánú gbà. Mo wí gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjú Ọlọ́run, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé gbogbo ibi tó yẹ kó o ti rí ìrànlọ́wọ́ gbà, ó yá lọ rí ìrànlọ́wọ́ gbà ń bẹ̀ ní orúkọ Jésù. Ojú ò ní tì ọ́, ò ní tọrọ jẹ, bẹ́ẹ̀ ni ò ní tọrọ mu. Bó ti wù kí ìlú kó le tó, ní orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun, ní orúkọ Jésù kò ní le mọ́. Ọ̀rọ̀ rẹ dayọ̀. Bó o ṣe wo fídíò láti ní lọ, ọ̀rọ̀ rẹ dayọ̀. Orí bá ti ṣe ọ̀rọ̀ náà gbégbà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. God bless you.